Water Festival 2021. Oh yeah! Nigeria, Brazil, Canada, USA, Germany, London. Kakiri agbaye la wọn yati ma tu ya ya wọlu odun ja. Oka koko le pele ondo. Nitori odun ise mbaye le kanu iru e. Odun uja International Water Festival. Bere lojo Monday ojo kesan osu kejo. August 9 odun yi. A ma bo aje, egbe, osun, olokun, iyemaja, ifa, ati roko oluwere. Baba dago meri role la bogun ajoba. Ise mbaye agbaye la ja meje. Abori ibile ni akori moju. Ojo isegun Tuesday August 10. Gbogbo wa la ma wo so fufu. Ijo ati lu ma lo so loja. Nabi ta ti se titu alaafia fun lu. Oke oka koko. Ipele Ondo ati Nigeria lapapo. Asabi oja fana pa ni oko ni lulu fun wajo. Go ba dojo ru Wednesday August 11. La se weje we mu. Alejo pataki ni gomina wa pele Ondo. Arakunrin Rotimi Akeredolu. Abadeji Akura. Olowo ilu awo kingdom. Oni yere afi yere awo. Oba lale ofakunba. Lojo yen Saint Janet lo ma korin fun wa. Olugbalejo agba ni Oba Yusuf Adebori Adeleye. Oni baka afoka kingdom. Bakunre re alaye egbe 00337026252. Olukede ni Oba Sagbaye.